Alaja modinot. Gunu guki kulewe o. Dodoni wadaka wadarugo. Dodoni. Ayaki olao. Gunu guki kulewe o. Dodoni wadaka wadarugo. Dodoni. Any
oyin lohun mo karo oro kan ni baba yin so fun yan ni josi lo de subulu le to si farare lo omo lo mo aperan tun ni o omo loro agogo asigba lona to o wa dile awon ko re aya won le pe alaro mo gbo e pe alaro omo ogun bo dede omo ma je ki ma je eniyan omo kukuru lo san o omo agun gboro loru so no ko kile awon po eyin e ku odun e si ku ase e osu pa ke we fast group patapata won ni mo ki meje mejo won le ku odun won le mo ni fodun eyi so pin happy birthday to you o alaja modi not ti sojo bi lo ni mo wa ki kori je ke pe laye ke dagba ke dogo mama mo ritado ke dagba ke aya kin ola o gunugun ki ku lewe o dandan ni.